Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Adeola Busayo Ojuloge Amoke Ade. Long life and prosperity. Ẹ̀bá kálámọ̀kẹ́ òye, ẹ̀bá kálámọ̀kẹ́ òwà, gbogbo èrò tí ń bẹ nílẹ̀ yìí ẹ̀bá kọ́lọ́jọ́ ìbí, ẹ̀bá kí Bùsáyọ̀ òye Adéọlá, ẹ̀bá kálámọ̀kẹ́ òwà, gbogbo èrò tí ń bẹ nílẹ̀ yìí ẹ̀bá kójúlóge Àmọ̀kẹ́ o. Àgbè bá láhùn aláhùn aró, bálùkò bá láhùn aláhùn ozùn. Mo némi Alámọ̀kẹ́ mo rí bá fọlọ́hún ọba tó ní ìmọ̀ ríwí lóde tòní o. Torí ìta mo ṣe wá ṣe léyìí náà, àní torí ìta mo ṣe wá gbàgede lónìí. Ẹwà àwọn mi lónìí mọ̀ bọ̀ ní gbàgede, ó ní wọ́n máa kọ̀rẹ̀ ohun ìmùlẹ̀ ohun tí ń ṣọjọ́ òbí lónìí. Adéọlá o, Olúwa Bùsáyọ̀ tí ń ṣọjọ́ òbí lónìí. Ó jíire bí o tó olúgbọ́n wọn jíire jù bá òun lọ́ba ni wọ́n fi jẹ. Ààrẹ ẹ̀sà tó rí yẹn wọn jíire jù bá òun lọ́ba ni wọ́n fi jẹ. Ẹwà àwọn mi ní Adéọlá Bùsáyọ̀ bá ti jíire, ó pé bí Ojúlóge Àmọ̀kẹ́ bá ti jíire àbùṣebùṣe ni. Ó pé bó bá wọn ẹja nínú omi kó jí àgúnlá, bóhùn kìnìún alájù lọ bẹ̀ràn kó jí nínú igbó àgùntẹ̀tẹ̀. Ó ní bọ́ ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi, ọ̀rẹ́ mi ẹni bí ẹni èèyàn bí èèyàn mi Adéọlá bá ti jíire àbùṣemọ̀bùṣe ni. Adéọlá o, Olúwa Bùsáyọ̀ tí ń ṣọjọ́ òbí lónìí, ọmọ ọ̀dùnnú olóríire ọmọ tí ń ṣọjọ́ òbí lónìí, ṣe bí wọ́n ní ń ké sí. Àmọ̀kẹ́ amọ̀lẹ́wà mi ọ̀wọ́n o, Àmọ̀kẹ́ ọlọ́wà ẹjọ́ orí adé orí owó tí ń ṣọjọ́ òbí lónìí, ọmọ ológo rẹpẹtẹ ṣe bí wọ́n ní ń ké sí. àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí ìtòwó tọmọ lọ́lá ọlọ́wọ́n bá. Ojúlóge mi ìbàdí ìlẹ̀kẹ̀ èjìwùn mi arẹwà obìnrin o, ǹbájẹ́ mọ́jọ́ ọkùnrin ni ǹbádẹnu fẹ́ kọ́. Ẹni ọkùnrin wòwòwò tó ní bí òjáyẹ ni a sì jáde ẹni ni. Arẹwà obìnrin Adéọlá, mo kí àwọn òbí tó bí ọ sílé ayé, mo kí wọn kú oríire. Mo pé o ti wá ṣọdún ọdún èyí náà, wá tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́ ọlọ́wọ́n bá. O wá ní ṣọ́kú, o ní ìdààmú, gbogbo ohun tó bá dáwọ́lé pátápátá ni yóò mọ yọrí sí rere nílé ayé. Àṣeyí ṣàmọ́dún o, Adéọlá tí ń ṣọjọ́ òbí lónìí. Àmọ̀kẹ́ Ojúlóge ṣe bí wọ́n ní ń ké sí. Ojúlóge Àmọ̀kẹ́ o, Adéọlá Bùsáyọ̀ tí ń ṣọjọ́ òbí lónìí. Àrìn gbẹ́dẹ́kẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ òmọ̀mọ̀ dún oge níbi ń ṣe arẹwà obìnrin ni. Abẹ̀yìn funfun lẹ́nu èjìwùn mi o, arẹwà obìnrin Àmọ̀kẹ́ amọ̀lẹ́sẹ̀. Ojúlóge mo kí ọkú ọjọ́ òbí òní, àṣeyí ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún re. Orógbó ló wá ní ògbó sílẹ̀ ayé o. Adéọlá Ojúlóge Àmọ̀kẹ́ òbí ló ní òbí kù dànù ojàre oníkanjú kú. Ìwọ ní báwọn náà jà wéréwé o, ní báwọn náà jà wàràwà lọ́lẹ̀ Elédùmarè. Àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún re. Ojúlóge Àmọ̀kẹ́ mọ̀ ń gbóhùn ẹnu mi, mo pé ẹwà ahùn mi ní kí n kí ọ dáadáa, ó ní òkú ọdún. Ó pé lógúnlógún ní ìlàsọ, ṣe èbí lọ́gbọ̀n nìkan so nílé ayé. Ó pé o ti wá ṣọdún ọdún èyí náwó àtúnṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́ ọlọ́wọ́n bá ní. Mo pé ẹwà ahùn mi wá ní máa bá ọ̀rẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ṣé mọ́ ọ lọ yóò sí nǹkan kan? Adéọlá ṣé kí n mọ̀ ọ̀rẹ́ lé àwọn bàbá rẹ̀? Ojúlóge Àmọ̀kẹ́ tí ń ṣọjọ́ òbí lónìí, ṣé kí n mọ̀ ń bá ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ ni. Arẹwà mi èjìwùn mi abẹ́yìn funfun,
ọ̀pẹ́lẹ́ngẹ́ kò kúrú kò ga tí ń ṣọjọ́ bí lónìí ṣé kí n mọ̀ relé bàbá tó bí ọlọ́mọ gangan nìyí. Ìdànrè níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ ọlá ọmọ là. Ojúlóge Àmọ̀kẹ́ ọmọ ọlá ọmọ là ọmọ àbá igbógi ọmọ yèyé gòmà ọmọ wẹ́jọ́wẹ́jọ́ pa sókà àyà ni wọ́n kílé bàbá tó bí lọ́mọ. Ọmọ ẹ̀ tó kó bọ̀ ẹ̀bẹ̀rẹ̀ ọjà lọ́nà ọmọ àrítì yàbò ná ọmọ àrítì bàbá bùsàfẹ́ ọmọdé yóò ṣe èyí àṣe ọmọ agogo ude ọmọ amágogo ude amágogo ude mumi ni wọ́n kílé àwọn bàbá ẹ̀yìn ọmọ múlà méjì sójúṣe ìyẹ ọmọ òrò ẹ̀yìn lọmọ ẹ̀gímọ̀gún ọmọ ẹ̀gímọ̀gún ọmọ amágogo ude mumi ọmọ Ìdànrè mádàgbà zéṣu ọmọ mádàgbà zéṣu ọmọ amúlà méjì sójúgbẹ̀ ìyẹ ni wọ́n kílé bàbá ẹ̀yìn ọmọ olókè gígùn ní dandan nígbà ọdún ọmọ amádọ́sẹ̀bọ amódídẹrẹ́ sòrò ọmọ Àdànrè fò lókè nílàlà nílé bàbá tó bí lọ́mọ ọmọ olókè kan yìí wọ́n á gùn nígbà ọdún ọmọ olùgbẹ́ lóde Ìdànrè ọmọ pàdán jẹ ọmọ pàdán lù láàlà ọmọ olókè yìí wọ́n á gùn nígbà ọdún nílé bàbá tó bí lọ́mọ ọmọ làdán forí gbà lọ́ta ọmọ olókè yìí kàn kálẹ̀ nílé bàbá ẹ̀yìn ọmọ amúwádàgbà ṣeṣu lọ́nà ọdún Adéọlá Ojúlóge mọ́ gbóríkì àwọn bàbá tó bí lọ́mọ ẹ̀yin lọ́mọ agbókun láre lùgbẹ́ lọ rèé dánilẹ̀ bàbá ẹ̀yìn gangan ọmọ rọ́wọ́rọ́wọ́ nìyí o mo pé ọmọ rọ́wọ́rọ́wọ́ níjà alágbẹ̀dẹ òun bá rọ́wọ́rọ́ àtọlọ́kọ̀ àtàládà wọn máa rò lọ́nà òkò ni ọmọ fínà níjà alágbẹ̀dẹ òun bá rí nófin wọn ní ẹ̀jígbọ́jọ́ ẹ̀jígbàjà ibẹ̀ níṣẹ́ láwọn bàbá ẹ̀yìn gangan ẹ̀yin lọ́mọ olùgbẹ́lódé Ìdànrè ọmọ olùgbẹ́lódé Ìdànrè ọmọ forí gbà lọ́ta ni wọ́n kílé bàbá ẹ̀yìn àṣẹ iṣẹ́ àmọ́dún Adéọlá tí ìṣọ́jọ́ òbí lò ní ìgbà ọdún kan ni kó o gbó bí olúgbógbó ti ń gbó kó o gbó bí olúgbógbó ti rí gbó kó o fọwọ́ pa ó kò fèrègì ìjòbí ó wá ní wọ́n ń gbé sọ̀nù bí o ṣe bí ọmọ onílé ayé àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí ọdún dùnú ọdún re ọdún owó mo kí ẹ kú ọjọ́ òbí ní kórìí jẹ́ òpẹ́.